glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa eyin omo Olorun alaafia ni fun yin o tun ti ya ni owuro ni e tun je ka lo gba ase oro lati nu wuri ka tun lo gba imogun imo ka lo gba oyikun oyi ka lo fi ogbon kun ogbon lati nu wuri Olorun alaye kirin ajo wa ni ose yi ko tun le ba yori si rere e farabalẹ wole Olorun alaye tin be ni kale lati pa si oro sayi onipojipo eniyan ti ni ke ti mi igbagbo yin ko duro sansan ki Olorun ko le da wa lohun won wa gba ni adura be se n gbo wa se n wo wa pelu idinu ati ayo ati alafia gbogbo n ta fe ko di sise laye wa a di sise e ku kale je ki Olorun alafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura fun ewo iranse loruko Jesu aye re ma form amen ah mo ni aye ra form amen e gbo ikede gbogbo agbara eyi to wa nu ibi re ti a fi yogo re lenu ti o je ki aso ogo re o yo loruko Jesu ase Olorun ma gba wole amen aye ra netu amen o ma dara fun o amen Jesu Oluwa wa amen oruko mi ni Apostle Solomon Mustafa lati jo Seed of Golden Church worldwide ni oruko Jesu aye ra form amen Jesu Oluwa wa amen ile sale ri kan o ile sha for Christ 2021 open air crusade apostle doctor SM Ogun Mustafa baba se bi oba wonu ile sha wa otia ise agadi ise yanu kankankanka ma sele inu isoje alagbara nla yi ile sha for Christ 2021 ifeanyi ìrànlọ́wọ́ la tún kẹwà la kórí ẹ̀. o ma bẹ̀rẹ̀ lọ́jọ́ Wednesday. May 5 ní tiwọ̀ Saturday May 8 ọdún yìí. laago mẹ́rin ìrọ̀lẹ́ lọ́jọ́ mẹ́rin ẹ̀rin. nígbà gidi ọwọ́ òbòkú tilẹ̀ ìjẹsà. Erigah square roundabout ilẹ̀ṣà. bàbá ṣe bí ọba. apọ́sí dr Simon Mustafa yé bí n bọ̀. pẹ̀lú àwọn gbajúgbajà irinṣẹ́ Ọlọ́run alaye tí wọ́n jọba wà ń bẹ̀. bá ti ṣiṣẹ́ wòlíì gbàdúrà fún oníkojúkò tó bá wá. tí ẹ náà ní sọ̀rọ̀ ṣe o. olúwa ti ṣetán láti gbé olùrànlọ́wọ́ ńlá dìde fún ẹ báyìí. testimony rẹ dájú tó balẹ̀ wá o. wọ́n máa celebrate ẹ lọ́dún ìgbà bẹ́ẹ̀. torí pé Jésù lọ́lúwa. Ọlọ́run tó pọ̀ ní ipa àti agbára tí ó yí padà gbọ́ ìwọ ìránṣẹ́ mo kéde sí ayé rẹ̀ tá a bá rí ọwọ́ kan àbí agbára kan tó bá orin àjò láti ojú àlá tó lówó di ògo rẹ lọ́wọ́ Ọlọ́run bá wí. gbọ́ àdúrà Jésù Olúwa wa a ti wà ní abala àlá ìránṣẹ́ yìí wọ́n lálà aláàkọ́kọ́ tí wọ́n lá nìyí wọ́n láwọn lálà pé àwọn rí pé àwọn kó owó lọ́wọ́ owó ìdẹ́pọ̀ 1,000 naira àti 5,500 àmọ́ lójú àlá rẹ̀ ó kàn rí pé èyí 5,500 rẹ̀ òun ò rí wọn mọ́ ibo ló wà ó ní arákùnrin kan wà lẹ́gbọ̀ọ́ wa rò pé arákùnrin yìí ni ó kó owó náà ṣùgbọ́n ẹnìyẹn sọ pé kì í ṣe òun ló kó owó náà ó dẹ̀ wá owó náà lójú àlá ẹ̀ tó fi jí kò mọ ibi tí 5,500 yẹn tó lọ àlá yẹn sọ fún ọ pé kọ́ ọ lọ gbàdúrà ìdajì owó rẹ̀ ló ń ná ìdajì owó rẹ̀ òkòkò ló ń gbà á torí náà lọ gbàdúrà 1,500 lọ́fíìsì ìtọ́rẹ àánú fún ẹni tó bá wù ọ́ nípa bẹ́ẹ̀ àti àdúrà tó bá gbà ó rí ìṣẹ́gun lórí ẹ̀ lórúkọ Jésù ogun àgbàná kò ní borí ẹ̀. ẹnì kejì lóhun lálà lójú àlá ẹ̀ ẹnìkan ní ya ní ọkọ̀ ó dẹ̀ gbé ọkọ̀ yẹn òun náà tó yá ẹlòmíràn nígbà tó yá ẹlòmíràn ní ọkọ̀ náà ẹni tó wá yá ní ọkọ̀ yìí kò wá dá ọkọ̀ náà padà fún mọ́ ó dẹ̀ wá tó fi jí kò dẹ̀ rí ọkọ̀ náà. ẹ gbọ́ ìtumọ̀ àlá yìí ìránṣẹ́ ìyàlá tó láyé sọ fún ọ pé kọ́ ọ sọ́ra dáadáa
o din di eniyan ni oko ti ori yi ma duro fun eniyan to ba duro fun eniyan yo di wahala to ba duro fun eniyan yo di wahala lakoko yi sora lati duro fun eniyan ko ma je pe iwo funra re no fe fi di ogun loruko Jesu ogun aye o ne bori e amen elomiran lala olori baba won to ti ku o pa so fun pe ko ba won toju ewa ati raisi raisi atewa o n gba we lowo loju ala re pe ko n le fi break baba to n bere ewa ati raisi yi o ti ku ni baba na tete lo kia kia ko lowo won to ba n gba we lo se itore anu fun won a ewa pelu raisi na ni ko se ni oruko baba ye ni ko se fun awon eniyan nitori pe to ba se be o ma je ibukun fun iwo loruko Jesu ogun aye o le bori e amen elomi lala loju ala won ori wi pe o wa ni hoho won de wa ninu ile iwe o wa fe we o se de nbe lowo e amon gba to wa fe we tan o se yi pada o de di sugar mo lowo o wa mu sugar na o fi fo ori e ni oju ala o de taji ala yen ko dara o se tumo se na lowo to ba wo se loju ala oluwa lowo nbo to ba ri ose loju ala tan fun o oluwa lowo nbo won wa paaro e won so di sugar mo lowo so ntori na o nilo adura sugar tumo si adun sugbon won ti gba iran lowo kuro won wa mu adun leyan lowo so mo pe diran lowo ba de adun pupo o wa ninu e so o san ko je pe ni ose to wa lowo e lo ba lo iba san lopo lopo ju sugar lo so mo gbadura fun o gbogbo ona re kereke ti satani fe gba lati lo ibukun gba mo lowo loruko Jesu orun di ona na wa sasi yori o ma dara fun o gbogbo to gbo mi esa mi loruko Jesu ogun oru ko ni bori e amen Jesu oluwa wa amen olorun mustafa mi o la labaro wa sore imajesi ile oni o ko to su olorun mustafa mi o la la baro wa sore imajesi ile oni o ko to su olorun to po ni pa to si ni agbara oruko re o ni agbara o si ni eru mo fi oruko re gbadura fun iranse to gbagbo yi ni oruko Jesu ba mi bewo amen wa ri bewo olorun amen orun aya olenu amen Jesu oluwa wa amen now mo fe so nipa oro Mose mo ma sare so ti e tori akoko wa to kuru okunrin to je Mose yi wo ni olorun alaye ni he is a leader of Israelites on lo ko won kuro ni oko eru lati ile Egypt to de fe ko won lo si ile kan ta pe ni ile ileri won ile majemu won abi bo story ma yen igba ti won ma loyu e inu oko eru ni won ti loyu e ama ade ogo be lori re ase be lara e so ori awon tolorun ba ti yan lati ma je asaju ati olori ami yen ma wa lara won koda ti won ba duo o ma da won mo pe kankan be ni ara won lai je pe eyan je woli o ma da mo se pe eni yi ah nkan kan be laye e gbo mi eronu won ma yato won ma ni imo won de ma gbon ni inu ara won akomo won ni bọlọrun si da won ni ma won ma yan o nigba ta ma loju e mama re je eru baba re je eru ni akoko na won wa loju e si inu eru akoko yen gan ni o fe jade pe awon omo kunrin ton ba ti bi ko won ma pa won won ti ri pe won fe ma lagbara won fe ma po ni iye tori pe ileri pe won po bi yen ni oju okun yen o wa ni ori won now ileri yen to fe ma se Farao wa pe awon eru e tin poju tan ba poju be won fe lagbara ju wa lo e ma pa okunrin tan ba ti bi won de be si se be akoko yen na bi Moses si kini ya re ma se ba tan ma bi omo yen sile o wa ji are wa omo ah omo o se le wa bayi ki la se e ma ja pa omo yi e ja gbe pamo an ba gbo omo yen pamo amo o ni bi to le toju omo kekere de ninu ile won ba gbe omo na won toju e tinu apoti won se lo so won de toju e tin je pe o wa wuyan o wa gbe lo si egbe odo won wa gbe si inu omi omi wa n gbe lo akoko yen ni omo ba wa we e ja wo kaka jeri enu we Exodus chapter 2
Eba mi wo verse 5. Kilo wi. Omo birin Pharaoh si sokale wa. Omo birin Pharaoh lakoko yen la sokale wa. Lati we ni odo. So ori to ba je alasiki eniyan. Bo ti wo ki sele sele to ba ku die ki wa la yo bori e iranlowo kan de. Kini e ti wa lara Mose. Pẹlu ogo to wa lara ama ma gbagbe o. Emi eru yen o wa ni ile won. E ma gbagbe o. Gbogbo eru lo ni agbara ti mo ntele won. O wa lo sibe. Yes. Awon omobirin odo re si rin lo ni eba odo na. Awon omobirin odo re wa rin leba odo na. Nigba ti o si ri apoti na laarin koriko odo. Igba to wa ri apoti na laarin koriko odo. Yes. Oro omobirin odo re kan lati gbe wa. Oro omo odo re obirin kankan lo gbe wa. Nigba ti o si si. Igba to ba si. Ori omo na. Odi Mose. Sikiyesi. Yes. Omode na sokun. Omo na sokun. Inu re si yo si. Inu loju ese ni o ma yonu si ni. So ra won ti awon ta nso yi. Awon akanda eniyan won yi. Nigba miran iba je ore re lo nbinu. To ti leri to ba ri o bayi. Ikan mi ni o so. O ma change oro ni. Ki se bo se leri lo ti ma se. Owo yen ma wa lara won. Akanse ni. Ama ma gbo o, e ma gbo o. Nigba tan ma toju ma yi. Won gbe lo si afin. Won bere si ntoju e bibeli so pe Mose o wa pelu awon o wa nile afin ni ile Pharaoh for many years gbogbo Egypt patapata o wa lori e gbogbo imo re o wa lori e gbogbo ile osa won ni won ti gbe wo so ogun yen ti wa laye Mose bi anointing yen se to emi binu nu Pharaoh o ti wonu e tori pe won ti jo je won ti jo mu o wa ba irin ajo emi binu ni emi kan ni mo ba yin iyan je teyan ba ti gba sugbon ma lasiki ni mo fe ko gbadura eyin te ni ogo te gbo mi ni mo ba so eyin te je ologo eyan mo ba so kini kan ba ja oje apa re oguju to lo kini kan be satani mo fi saye niyan lati ba ti iyan je agbara kan ba wa lara awon omo ologo yen to ma ba ti won je ti won ba ete kiyesi ko wa gbadura lati le jade kuro lara won opolopo en to je pe o je ologo eniyan o je mo won le dele France but won ni mo ogun yen lo ma nda awon omo ologo pada si sale elomiran ko ye ke me re kogun elomiran ko ni debi te ko de o je won pe bi o se je oni suru to sibe sibe emi yen won pa mu binu ni nigba ti won bere bi pe bawo la won se koja odo olorun lo o la na fun won won koja loju omi iyan gbele na nrin ti won ota won de se gbe sibe won foju won nigba ti ebi pa won o fun won mona won de je mana yen nigba to tun ya won lo gbe won lori apata lo ti fun won lobe sugbon fi binu lu apata won tan ni suru o lati binu ise tori pe ibinu lo ma pa won ni ilu yen awon Pharaoh papa ibinu ati agiri yen o no fi segbe sojo ko pa but o ti ba won je o ti ba won mu o ti darapo mo won so o ti je ki egun yen ko papa raye wo inu aye e mo gbadura fun e nikan to ngbo mi emi buburu ni ti won fe lo lati fi ba ti e je loruko Jesus mo pase ki emi yen o jade amen agbara buruku ni e ma ko ba yen ni mo fe gbadura lori e laaro yi je ko mi ko wa lori e tori pa awon omo ologo yi aso ogo tin be lowo re won gboro farahan aso ogo ni won da momose won bini le eru ni akoko eru sibe sibe o gbe lafin ori aso ogo yen wo sugbon nigba to tu akoko kan fun rara e lo bo sile pe ohun pada si ipo eru ohun o de lo ba won eleyi ni lo ba de bi pe o ba won yanja ti ara Egypt de kumo lowo to fi sa kuro lafin o de pada si inu desert lati be lo ti bi pe o rinre ajo pada si bi to luwa ti pe oya ma lo ma da ewure ma ma da agutan mo o pada si ile Egypt tori pe aseye wa ni ara e egbo mi to ba n jabo to ngoke ase kan ni be lara re gbogbo agbara ti je ko ma jabo to n pada ngoke to n jabo to ngoke agbara e ko jade loruko Jesus ase ni to ba ti wa lara eyan o nlo ko jade lo get omi kan mo ma bless e laaro yi garu abatafusha mo pali ase owo ja ogun ti be laye re to dogo re pa sisale
mo pa ni ase owo yen ko gbina loruko Jesu amen o je mo ipe emi yen o ba jija kadi ko je ko de ile ileri kai gbogbo ogun to lohun je ko de ile ileri loruko Jesu ogun yen ko wole amen tori ko wole tori pe ile ogun kan beta ko mo ire ajo kan be riwaju re gbo mi dada mo pa ni ase loruko Jesu mo ni wa de be amen elomi na won so pe o je gomina emi won ni won je tiama emi won wa so pe o di director o da nkan bayi o ma gbo seti emi atile dije won ni je o de be toru ogun yen ni gauriaba asakalafa uta mo pa ni ase to ba ngbo mi ti iru ogun iba wa ninu aye re mo pase ni oruko Jesu ogun yen wole amen wa dominera amen Jesu oluwa wa amen engineer ja gbo erika to wonu adua kilo ja si ewe oruko yin ati bi ti e tin pe okay abi ba loruko mi lati bafo lati bafo kini to luwa se fun yin ni bi se afa omo wa fun mi ni omo okunrin olorun seun toriba ti mo wa na yin ni mo bere si ni pa program mi okay oyin yen worry mi gan o worry mi bi pe mi se mo fun mo lo se to nu wa je alawai ha ni mo de oni gbagbo sa to olohun to mu lo si ipo iloyun to mo binayo ati alafia to wa bere yanu lori ise re loruko Jesu yo si ati pe lori loruko Jesu gbogbo en ba ngboro iri to ba ti gbagbo loruko Jesu olohun a ya won lenu amen Jesu oluwa wa lo ja si ewe ewe yi ati bi ti e tin pe ti odun lati lori sa lati ni lorin beni sir kini to lo wa se fun yin ah n to lo wa se fun mi po sir one program mo mo gbo program yi lara aro ki se beni kankan lo lori fa ni si program yi wow mo kan mo ri eni lo ma promote mi spiritually mo ma like e so mo wa ma listen si program yi mo wa ri pe ah ninu e ni mo dagba sinu e ama lati gba ti mo ti wa kekere bi omo odun meje si mejo ni daddy wa ti mu lodo mo kan mo wa ni omo yi o yo de lu oba aseyo re lu oba lo wa gba ta wa ko lodo omo yen mo wa nbe ni lowo dadu wa pe ibo na npe ni lu oba ba mi wa ni ilu ibo na npe be gba to wa di year 20 year 2000 mo wa ma nla la ilu ibo mo sa pada ri ki ma boro lo jina jina mo pada ri admission si University of London gba to leyin gba yen mo wa je loju orun mi la la yen mo oje ti mo je lorun yen wa disturb mi di odun yi oje yen o to ni gbaya mi oje yen ti lo 20 years ni gbaya mi sir Jesu so ni jo se wa ni pe ki a fi ka wa sugar oni gumeri be ni pe ta fi sadua so mo ti mo la sugar yen dokan bo kan se rin mi ni yen bo kan se rin mi ni yen mo sa po mo po kini yen o dabi kini yen dabi agbomu bi epo won fi to ipe pe bi epo won fi o agbomu mo po kini yen te ti je lati 20 years ago mas to ke fire so le igba yen mo sa wa pada tun dream mo tun pada dream mi loyinbo bi ki ri ra mi ni Canada bi ki gbe flag won dani so mo sa mo tun wa pada ri link enikan to fe help mi ni enu ni lenu gbogbo ti mo so yo ti ju gbogbo mi ro ko ti pe ti mo so mo n to lo se fun mi ni yes sir hallelujah yes sir mo wa gbadura bi oluwa ti nbe ti emi re wa olorun to segun ogun odun seyin gbogbo ogun mi to sapamo ninu aye re o ya ko sewon le loruko Jesu ile ola ile ogo re ta ko mo ni akoko yi ona ti la fun loruko Jesu amen ko lo se bi oba gbogbo ba gboro eri ton ba gbagbo orun aya won lenu amen Jesu oluwa wa amen sare wa gba igba lare o ko to pe gbogbo eni to ro mi se gbogbo eni to lanfani lati mo wo mi
loruko Jesu wa ri ogo re nu amen ah loruko Jesu mo le ogo yin nu amen ah ah mo le ri ogo yin nu amen ah ah mo le ri ogo yin nu amen ah owo ti ki je ki won ri ogo lo ni le te ti jade bi oluwa tin bete me lai oya owo yen ko jabole amen ah mo ni owo yen jabole amen ah owo yen jabole amen e je gbadua yi eyin ofa ti ki je ko go tete soro le wa ki le nse lara mi e jade oya adua oya jesu oya jesu oya jesu amen oya jesu oya jesu oya Wa ti ki je ki ogo ko fo ti ki je ki ogo ko sare eyin owo yen sibole lara temi o ya dua siwaju mi o mi ni sese lori aye mi o ya gbedan lori temi o ya dua ma wa siwaju mi e ni sese mo e ya ma ya wa ya jesu I ogo temi dewo fun yin e o ni ri jomu o yo dua o ma des ma ya ba ya ba le o ile re te o ma wa ju ale to o ma le ni ma ra ni e ni ma ri te ni ya ka ba ya ni le te te o mo se te e o ni ni pa lo ri yo e o ni ni pa lo ri se ma ya mo like yin te ba mi share program ni ana ni jeta e ba mi tun share loni e share pe 100 times gbogbo eyin te ba mi fi owo yin share mo sure fun yin o bi oluwa ti be te me laye ko to di May 27 gbogbo eni ba mi share program ati gbogbo eni to ri mi wo bayi te ba ri amete bi oluwa ti be te mi be laye ogo re ni o ti fo amen ami ko to di May 27 gbogbo eni to ra mi keda eni di ogo emi ati lowo to lu gogo oni soro oya iru eni be ile gbe mi laye amen ah mo ni ile gbe mi amen ah ile gbe mi amen ah ile gbe mi amen ah gbogbo eni shameda ofa ti ma ba mo logo ni leta ati jo jade ti ki je ki ogo wo ko pada fo mo eni shameda oya ofa ye jade amen yo dara fu
fun yin o amen eri yi daju o amen jesu oluwa wa amen ehe mo gbadura fun gbogbo eda to lanfani lati wo mi lati gbo mi loruko jesu aso ogun ati egun ati epe e ti won lo lori aye re loruko jesu inorun won danu amen alagbara to nse bi oba lori ogun aye re loruko jesu orun gba won wole amen alagbara to ni onirogolo lori ilepe yi loruko jesu ile gba won lalejo ti o ba le sami loruko jesu baba mama o ma rogolo ni loruko jesu christ agbara wa amen sare pariwo oluwa o gbogbo agbara ti won lo lori ogun mi oluwa su agbara na da se sare adura loruko jesu loruko jesu emi ni bo aye aye o gbo agbara ti won lo lori ogun mi oluwa su agbara na da fa oluwa su agbara lori ogun mi lori ogun mama mi lori ogun papa mi pada ri ogolo o wa pariwo oluwo je ki mlogo mi le sada dua oluwa jesu oluwa jesu oluwa jesu eh ni mo aye aye o ba je mlogo mi le o la je mlogo mi le je papa ya o ba je papa mi oro jo re o la je mlogo mi le o la je ki mlogo mi le aye aye je ki mlogo mi le o la je mlogo mi le o la je mlogo mi le o la je mlogo mi le ni orupo Jesu Kristo lowa amen dale ni ton se bi oba lori aye mi o dale ni ton se bi oba lori sani o dale o fi ja pa to pera re lopa tori re iya lorun o ulogun eko emi mi ma ra won loye ko ye se bi oba loruko jesu orun ro won loye bi o ba le sami meje pelu ifosoke mama baba loruko jesu o ma rogolo amen loruko jesu gbogbo eyan gbadura e pariwo oluwa gba mi lowo ogun iran to gun ibi o ya dua loruko jesu loruko jesu loruko jesu ege to jeje lo o wa tun mi si la ege to so ni ta fa ri o wa tun mi si la ege mi o ege to jeje lo o oke o wa tun mi si la ege to so ni ta fa ri o wa tun mi si la ege mi o ege to jeje lo o wa tun mi si la ege to so mi ka fa ri o wa tun mi o wa tun mi si la o wa tun mi si o wa tun mi si la o wa tun mi si o wa tun mi si la o wa tun mi si o wa tun mi si mo pa ni ase ni oruko jesu ti nasati mo pe ege odo agutan o ya ko tu o sile ninu igbekun atogun idile ati ogun iran ejeje o ya ko tu o sile amen ni dalagbara amen jesu oluwa wa amen.
agbara ti mo nilo ti ma fi bori ota mi kide segun ti mo nilo ti ma fi boji ota mi je iwo sala lagbara o to bori ohun to de kogun fagbara re han lori mi kide se bi oba agbara ti mo nilo ti ma egba gbogbo eniyan ri abi se ki ami re koro lako lako mo wi ni oruko oluwa to da aye ati orun ani ogun to ja nibi ti ati bi o ati ogun bi to ja nibi ti o lo gbe eni to fi o ti ogun to fori ko be mo pa ni ase ni pa agbara ejo odo agutan o ya ki ogun yen ko wole amen o ya wole amen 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 aso ogun re gbodo farahan ni won igba ti aso ogun ti jona oya aso ogun re ko farahan wa ye anugba Jesu oluwa wa amen loruko Jesu yo dara fun o amen wa ri anugba amen program anu yen o ni agbara a fi gbogbo ogo fun olorun to da aye ati orun en to ni eda eniyan to de da aye to da orun a fi ogo fun won fun ise agbara to sele ni ijeta titi ana bakana adupe lowo kabiyesi wa oba dr gabriel adekunle arumolarun 2 owa obokun of ijesalan loruko jesu ti nasareti mo gbadura fun yin kabiyesi e o pe lori oye loruko jesu ti nasareti amen abi ape lori bata ape lese loruko jesu amen mo gbadura fun gbogbo ijesalan bi oluwa ti nbe ti emi re wa ni oruko Jesu ile ama so fun wa amen a de ma so fun yin ile yoba loruko Jesu ye o ni tura loruko Jesu mo wa gbadura gbogbo eti to ngbo mi ara o ni ni oloruko Jesu wa ri anugba o de ma dara fun o ti o ni o ma ni agbara eyin ti e wa ni agbegbe ti e ti wa o ni agbara lowo lowo oni lo ma pe ojo meta awaku ola nikan ni soji ale one ni won so ba o se seti ola boya aro abi asale ma kede ni asale one loruko Jesu oro da dayo amen program ma pete laaro yi o ma ni agbara e ma gbagbe program ti a ba bo loruko Jesu iwo to ngbo mi loruko Jesu oro re ma dayo loruko Jesu amen bo ba ti debi garage apete yen so pe on lo se bi oba won gbe o wa be lati ago mejo laaro di ago mokanla loruko Jesu aye ra fo mo ni aye ra ma fo ama ti de pari tori program la to wa ne ilesa to lo lowo lowo loruko Jesu oro ra dayo eyi ti Abuja e ma mura nle woni nbo biata farohi e gbo mi ogbo eniyan gbogbo agba to ba lo fe da so ogo re duro iru agbara be o ma bina oro ra dayo wa de se bi oba won na ba sile fun ebe adura tabi ibere 070 4178 0219 send the message to relay 080 820 8888 loruko Jesu oro ra dayo amen mo ni oro re ma dayo amen olo ba fi si olokan lati se ran lowo fun program wa yi abi o fe support radio program wa o fe so eda mewa to lo ba fi si olokan lati se oko ko na ba sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko Jesu oro ra dayo amen eyan lojo bi oni ati ete se warden and fast free ete won yin siwaju mo gbadura loruko Jesu aye re ma fo amen mo ni aye re afo amen ogo to le pa yen o ma te olowo amen mo lo ma te olowo amen gbogbo abuku ti nbe ninu igbeyawo yen to wa ninu rin ajo re loruko Jesu o ya ko pare o de ti ogo mo lara wa de se bi oba egbe apere agbo yen mo fe ya ti mimo eni to da aye ati orun mo re wonu omi yi gbogbo eni ba ri omi yi lo mo gbadura egun ati ogun to jogun ni bi ta ti bi o abi bi ti o lo lati gbe abi o ya gbe abi le to ti rent
mo wi loruko oluwa iru ogo be o ya ma wole eje jesu ko ma wedanu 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 so pe mo sorire so pe mo sorire so pe mo sorire ori o le gbagbo ni omo ni ja o wa leke sa ileri oro ase fo be ni yori jesu oluwa wa amen so fe to alegbe pe emi gaga ta lo ni osi woli e so fun pe ta gbo ile won lo ti run o ire te ti gba loni ayo te ti gba o n banta banta to jere o gbadura satani o ni gba mo yin lowo e tun fe kuro ile ko tun waye e darapo mo wa lohun lo nla la gogo marun abo woro si ago mefa woro titi gba na e lo nu aye ke lo sirire o di gba